Emmanuel, oh, Akanbi, Olorunwa pelu wa Emmanuel. O gbogbo so ajirede lori ki awo ba pati ya. Eyin lo gbogbo gajiji, aji kakaka loju ogun. O gbogbo so ajirede o, ibi we ti geje kaka to ogun ko gangan. Ibo gbogbo so ba se ti se tan, se bi bi Ologbon nu, lo ma jirede poluwe se. Eyin lo ma mo goja bi Yesu. Oh,